Agunbanirọ tó sọ̀kòrọ̀ síjọba Tinubu kò rí satifikeeti gbà o. Ọmọbìnrin kan tó ń sìn rúùlù nípínlẹ̀ Èkó Rita Ogunmaye ló ti pariwo síta báyìí pé àjọ Agunbanirọ kò fóun ní satifikeeti lẹ́yìn tóun ti parí ìsìnrúùlù. Ọmọbìnrin tí gbogbo ayé mọ̀ sí Ráyè yìí lókìkí rẹ̀ kàn nígbà tó gbé fọ́nrán fídíò kan jáde níbi tó ti sọ pé ìnira ńlá làwọn aráàlú ń kojú lábẹ́ ìṣèjọba ààrẹ Bọ́lá Tinubu. Nínú fídíò náà ló tún ti sọ pé gbogbo ìpínlẹ̀ Èkó ló kún fún òórùn eléyìí tí kò yẹ fún ìrúùlù bẹ́ẹ̀. Ṣùgbọ́n nínú fídíò kan tó tún gbé jáde láìpẹ́ yìí ló ti fẹ̀sùn kan alákòóso àjọ Agunbanirọ níjọba ìbílẹ̀ tó ti sìn rúùlù pé kò fóun ní ìwé ó ti yege fún oṣù kẹrin. Ó ní ṣe ló ń sọ pé kóun padà sẹ́yìn títí di ìgbà tó fi gbẹ́sẹ̀ lé fáìlì ọ̀hún. Ó ní lẹ́yìn ìgbà yẹn ni wọ́n sọ pé òun kò ní gba sẹ̀tífíkẹ́ẹ̀tì nítorí òun kò yanjú fáìlì ọ̀hún fún oṣù kẹrin. Látìgbà tó ti fi ọ̀rọ̀ yìí síta làwọn èèyàn ti ń bu ẹnu àtẹ́ lu ìgbésẹ̀ àjọ Agunbanirọ náà. Ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ni Ọmọyẹlé Sowore ti ṣèlérí báyìí láti wádìí ọ̀rọ̀ náà dáadáa.